Abe glory, Olorun Mustafa o lo mu mi se bi oba. Olorun Mustafa o lo mu mi se bi oba. Awon kan bi mi lere, pe bawo lo se je emi mimo la siri e wa bi mo fi sako igbala. Olorun Mustafa o lo mu mi se bi oba. Olorun Mustafa o lo mu mi se bi oba. Olorun Mustafa o lo mu mi se bi oba. Ki alafi Olorun Olodumare ki o wa pelu gbogbo eniyan to ngba ohun mi mo so aso tele saye e iwo iranse yi aye re adide aye re adide aye re adide aye re adide gbogbo agbara to da oduro to lo ni lo loruko Jesus orun ma dana sun oh my god orun ma dana sun orun ma dana sun orun ma dayo o ma ri mu o ku ni bori e wa leke sa Jesus Oluwa amen oruko mi yi pada apostle ina ni Dr. SMO Mustafa JP baba sebi oba lati jo Cedar Creek Golden Church land of reality ti olujo wa ni baremu idiobi airport area ni ilu Ibadan Igo sogo ego imura ombo kaya for fire open air crusader Olorun Apostle Dr. SMO Mustafa JP baba sebi oba ma fi na ja gbogbo ide oni ko ti ko to ba wa baba sebi oba Apostle SMO Mustafa JP Martin dese wa lo sogo gbogbo eyan lo ma soro eri e osogo fire for fire open air crusader latojo Monday 18th to Friday 22nd October ina Olorun yo ti ma jo gbogbo ogunru Iwo na ma bo wa padi Olorun to fi na da adua enu aye baba sebi oba ma bo iwo na o dara ko won to soro eri ipe Olorun lori Apostle SMO Mustafa JP baba sebi oba pelu agboran si Olorun alaya ta won lori emi o government technical college state osogbo mi a osogbo grammar school oso iwo ro ro si ogbo lati ma pade o lojo Monday 18th Friday 22nd October ago mere ro leni na adua yo ti ma jo October iwo ma celebrate ti Emi awon woli agbara Israeli gbo mi iwo iranse yi ta ba ri agbara to gba orin ire ajo latoju ala to lo fe gba e to lowo e loruko Jesus orun abawi opera bale o dira anugba Jesus oluwa wa amen loruko Jesus oro re adayo amen ati wa nabara labai ala koko ti o wa nbi Ewan se bere lo lalai. Won loju ala won. Won la won jade nu ile. Awon wa wo kori kan lo kan. Won no duro bi Olorun se da si aye. Won la wa wo pe ah kile leyi. Oju awon mejeji de serin. Won ni loju ese. Won ni ara ko ni bere si le awon. Won lo le awon de bi wi pe awon ri pe awon sa won lo ageju kan. O de sa ninu agiju na lai mo pe en to lo gan o ti pada Olorun wa gbadura gba to ri pe eniyan ti pada Oluwa mu mi ja gbangba oni be awon jade ti ona kan awon de ri awon eyan ni ona na won ni be ni awon taji wa gbo ituma laare ti obere ba ri okunrin ni hoho ni oju ala ni gbangba so iru nkan meji ni iru be o ma so fun pe o ba ara kunrin kan pade to je pe yo ma huwa bi were ninu rin ajo re ko ni fi olokan bale rarara sugbon eleyi o to wa nle e loju ala o le wupo o gboro sora gidigidi fun eni to ba pade to je pe o ma fe paro ibugbe re ilu to wa yo fe paro re because o sare titi o fi wa giju to lo ja si ibe omiran ni to to o pada leyin e isegun ni pe o ti para leyin e o yato si ogun ale le mo deyin to ba jagun na o para segun ni amo san ko mo baru eniyan be erin ajo won ba si akoba erin ajo re loruko Jesus ogun aye o ni bori e amen now eni keji olohun lala loju ala e olohun ri wi pe mama to bi ohun lomo to ti ku o ti ku loju aye amo loju ala e o wa se alabapade mama re Olorun wa pe mama ohun ni oruko to nje ni igba to wa ni aye oni kaka ti mama fi down mama se kini o mo bere si sa re lo o sa fun titi o fi taji si oju aye iyen dara fun nitori pe to ba se pe mama yen so mo e to mu e lo iyen lewu die
sugba adura to gba ni pe ko gba adura abo ogun to pa momo re lai to ojo ko mo ba ne pa ni ori re owo niyan sugba to ba ti gba adura na ogun na se kini o a de se wole eni lo la la wi pe loju alaun won so fun pe lo ba baba se bi oba ko gba adura fun won iyan ma nlaru ala be tolorun ba ko si oloju ala lati lo ba iko olorun kan ko gba adura fun won ninu ipe re olorun fe da olare so o so ba bi ore ofe lati lo ba iranse na o le lo kan gba adura fun won o tun mo si pe ninu orura ti agbara olorun to wa nu aye e a o tu osile bo wa gba adura fun gbogbo eyan to n gbo mi ni oruko oluwa ni mo so fun o pe ta ba yo ko to de omole abi to de ogo re mole ni oruko Jesus atu osile gba segun re ogun se ni pere mo Jesus Oluwa wa amen se bi oba o se bi oba se bi oba o se bi oba kaye ti pa ah anu ni mo bere Jesus anu ni mo bere anu ni mo bere Jesus anu ni mo bere awi jare mama ko anu ni mo bere iwo to ngbo mi to ba gbagbo emi so aso tele saye lekun anu ko si fun o amen owo agbara olorun ko so kale ko si lekun anu fun o amen ma gbagbe pe ose yi o ti tenu godo lo sugbon awon kan wa tan ima ni testimony ki o to wo awon kan niyan to ba wa lara won esame loruko oluwa lekun anu si fun o ade se bi oba Jesus Oluwa wa amen mo gba pe Oluwa wi pe ka gba adura igbedide fun adorin ojo 70 days a de tin ba lo ninu e Oluwa ti pa lati pe ka wa eso to pupa dani lati fi gba adura ele ti a ti bere lati ojo Monday ta tin gba adura e lo adura re gba agbara o ki gba ni pa itoni woli te ba ti gbo pe bayi ni oluwa wi to ba je woli lo soro e mo pe ohun oluwa le ngbo oluwa lo so be pe ko je eso pupa ka fi gbadura fun odidi ojo meje onla lo ma pe ojo meje bako ta o fi gbadura yi e gbo mi dada to ba wa lara awon ta ran mi si emi so aso tele fun o loruko oluwa lekun anu si fun amen to ba se n gbo information nigba kokko lo get eso ti e ni aro nla laajo fi gbadura ikani yi darapo mo wa nbe ni wakati kan na kajo fi gbadura tori gbadura lo ngba agbara o ki gba emi mo nkan kan daju eni to ran mi ni se loruko Jesus o ma be aye re wo amen loruko oluwa o ma be aye re wo amen o gbodo ra anu gba o gboro ko ni tutun olorun fe bi aye re wo iran ogo fe se mo lara a fe sile ko la fun a fe sile ko ogo fun oju fe ti satani awon ti yo sutu ete oju fe ti won olorun fe ranti re ti rere e gbo mi mo so tele mo ni awon ologo omo ni mo nba soro mami ati daddy awon to bi awon omo to logo awon ni mo nba soro awon ni oluwa ran mi si to ba wa lara won e je ka jo mura ka jo gbadura kindede dara fun eniyan gbo mi dada awon eyan kan be ti won ti gbagbo ti won ti ni opolopo eri laarin awon oro to njade to ba grapo e pe ti eleleyi wa ri po ma sele obere kan o pe lati ofa oni daddy o ladura ngba mo le mi na mo pe adura ma gba oni ke to lo ti jordani oni owo ile awon ti expire awon oro wo lati san o ti di o ti pa ti pa ah kila fe se oni ko si kan to ko so ta won gba ama won ori owo ta won fe fi sowo ile oni landlord wa ni ka wo jade lo ti bo miran bo la wo ti ri owo oni be ni oni gbo iyo wuro oni ase jade lati enu iranse olorun to so tele fa won pe gbogbo to fe doju ti o laarin ojo meta asiri e ma bo o lo wa grapo e pe ha o no n ba soro o grapo e to ba ti grapo e ko je ti e
only a to expect o de pay awon o de fun won ni 150,000 naira owo yen le ma to bi loju e sugbon o bo si akoko ti idile yen nilo owo yen asiri won de bo oro ni ti oro ba ti jade to ba ti grab we o pari o gbo o ti we mo wi mo wa ninu ewe romu ni ori kesan ese ke dogo o wi pe nitori o fun mo se pe emi o saanu fun eni ti emi o saanu fun emi o ti se iyonu fun eni ti emi o se iyonu fun awon kan be tolo ma mo ya soto ti won ra anu gba to da won ni ologo omo lati oke wa a fi fun won lati oke wa ni ko se to le ron ko gba bi ko se pe a fi fun lati oke wa gbo mi dada awon ti ori ore afe gba ti won ri kan won yi gba lati oke wa omo wa pelu won to ba ni gbagbo lati oke wa lati fi fun o be ni awon to ra anu gba ti won ni ogo olorun lo fun won ama gbo mi dada ta ba da pelu ogo ko omo ipe en to e ko ma dana adua lojojumo ni ogbo owe yoba ni ama ba mi leru nigba ti baru ti owe yoba yi o ni adiro to ba ti tutu ni e di e ma ya na ma sabasi ta ma yi eyin si be ni ama ti adiro ba tutu to ba debe to ba ri gbogbona aye ba a wa bo mi na gba lo o gbodo tutu iwo omo ologo omo adua lo ngba agbara o ki gba e gbo ikede lati eno mi bi o ba gbagbo bo so aso tele loruko Jesu ti Nazareth aye re ma dide amen ti ogo yi yo gbo mi so ori awon ti ejo wa ti won wo ton ba mo pe ologo won o ni so pe awon o feran re sugbon won a ma se be pa won feran re sugbon ma gbagbe o Christiani my team wa si mi gbo bi angede ti wi ni arin ota lo wa ma sora ko si ma gbadura ninu adura gbigba lati segun afẹ bo si padura bayi o gba mura lati gbadura tori opolopo eniyan ti won ni ori ofe ti won ti gba ogo won ti won ni ogo latorun wa ni satadi ti gba lowo won ade lati gba pada oniruru kan ma gba lowo eniyan iwo lo wa mura lati gba pada mo le mo ipe loruko Jesu o ma gba pada ogo kan majula ro yi o lo wi pe ola ta ma pari ise so patan se lo pe ki gbogbo eniyan ko se idupe ki la fi se dupe ohun ko to ba ni lo fi se dupe bo la npe ni ore owo idupe bo mi dada ojo kan be ti mo wa ni church kan ni kan bi 27 years ago oluso ago ta ba kede pe oluwa ni ka se idupe pelu ore ti nbe lowo wa o bere kan o ni gbogbo ti nbe lowo ni ojo na o je 10 naira eloni 10 naira ni nbe lowo o oni sugbon igbagbo o lo fi 10 naira yen sile igba to se testimony lo wa so jade oni igba to se be ase tori e kan na se de kan se dupe ni ojo na e to re to ti wa lati bi odun bo kan la sey ni odun na olorun de gba e to na o de gbe lowo o wa se testimony re awon omo ologo ni mo nba soro to ba wa nbe ma mura sile ola a se dupe nigba ta ba kore yi a wa se dupe iwo fura re lo mo to le fi le se dupe bo ti wo ko kere to ri pe to ba je omo ologo ti mo nba soro ati eyin te je obi ologo e mura lati se dupe lati ni olorun ni ola e te wo yi bayi mo gbadura gbogbo ti aye gba lowo e o ya gba pada amen ilo jasi e wi oruko mi je madam victoria mo wa lati ilu yanejigbo nbi bani olorun se gudugudu mewa nu aye mi te pe mi le gbagbo mi te mo ko fa wa nu ara mi nigba ti baba bi se obo ori oba ti won bere owuro iru ewuro yen won ba ni pe ka gbowole gbogbo bi ti o ba tin dun wa mo se mo pa mo pa ara ndun mi bi mo se gbe owole ibi ti mo ti ibi ti o tin dun mi yen mu ko se pe kini kon bi dudu ko yo nibi apa mi ni omi ko wa njade ni kuru lewo la mo lo mi yin tin jade ni owo mi mo wa wo pe ah abo fa anti baba so pe ni bi mo ko se dupe lowo ni pe ah oluwa baba olorun so bi baba mo dupe o gbogbo awon fa yin se kon gbogbo en jade lara mi ni mo ko ri apa apa ni gbogbo ibi ara mi ni bi mo ko se dupe mo ko njo ni mo ni ah mo dupe lowo baba olorun so ba se bi oba o mo dupe o mo dupe o mo dupe o
sare wa gba igbala re o ko to pe eh eh iwe san wi pe emi yo pe okiki re oluwa nitori pe ogbe mi leke o je ki ota o yo mi satani o simi onigbagbo nsimi ibi to tu si ye dide mama baba ku sister o je dide o pariwo oluwa o ta lo ngbogun ti mi ta lo ngbogun ti aye mi ta lo ngbogun ti nse mi o daro baba se bi abo mo mi se gan wa o ye sada dura o oruko jesu oruko jesu oruko jesu eh mi mi mo oluwa o ta lo ngbogun ti ta lo ngbogun ti aye mi ta lo ngbogun ti aye mi ta lo ngbogun ti se mi o la ngbogun ti o la ngbogun ti Hola, Oruko Jesu eh mi mi mo aye layo mo mi kori oko to le mi kiri oko le baba oko le ya omo na jo omo ti ki mi to le mi kiri omo mi kori oko to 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 o ye soro ki si sa to n be nlo le ya omo mi kori oko to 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 Kare pariwo Olorun mi o gbe mi dide aye aye gbe mi dide adura gbe dide la ngba Oluwa gbe mi dide o ya san adura Oruko Jesu eh mi mi mo aye aye gbe mi dide loju otale o la gbe mi dide loju aro ni pe o la gbe mi dide o la gbe aye mi dide o la gbe se mi dide o la gbe mo mi dide o la gbe pa mi dide o la gbe mi dide o la gbe mi dide o la gbe mi dide Oruko Jesu ki so lu ala be mi soke be mi dide fa mi lowo soke ki ngaju aye lo ogo aye mi je ko yo jade fa mi lowo soke mama je ko pe Uncle sister, oh, yet did they go badra? All that baby did it. I am baby did it. All that baby did it. You are so well. By warm, Mamma Uncle sister. I am baby's okay. All worrying, and I was to me. Then I was your mommy. Then I was your family. Baby did it. Baby did it. Oh, yes, saw that drop. Oh, my guess. Oh, my guess. Oh, my guess. Hey, you know, I am baby did it. Oh, my God.
85 Mustafa Solomon Moses lo ma gbe jade ni first bank loruko Jesus aye re adide mo ni aye re ma adide wa jeyan gbo ra jade eyan lojo ibi oni ati e ten se wedding anniversary gbo gbadura loruko Oluwa aye re ma adide bo lo ma ni tumo how calling for one happy birthday to you happy birthday to you happy birthday happy birthday happy birthday to you loruko Oluwa aye re ma dara wa ra anugba happy birthday and happy wedding anniversary loruko Jesus wa ri anugba o de ma dara fun eyin te wa ni Facebook aha ejo egbo ifilo e daada apostle Mustafa ko ni so fun lai lai pe ko lo so owo ti ofaleji kan ko lo so owo se bi kankan yato si card number ti mo npe yi ti eni kankan baba o soro lori messenger ki apostle Mustafa mi o ni send the message lati messenger lai lai tori na awon to lo open file won ta lo npe ara won ni apostle Mustafa tan ko awon baba se bi o baba link yato si teme iyen o ki se file ti wa gangan o e to je profile ti wa baba se bi oba prayers link o de ti po bayi ne ori Facebook so nitori na sora loruko Jesus aye o ni mu e loruko Jesus o gun aye o ni bori e wa ara anugba na egbe ape agosta mo fe ya sinimo ati eso yen ati le maje mo te so aso tele si egbe dani to ba je ororo lo gbagbo egbe dani to ba je omini egbe dani passport ye egbe dani mo fe so jade bi woli ni mo so ni oruko Oluwa to da aye ati orun emi so aso tele fun loruko Jesus aye re adide aye re adide mo ya pere baba e fin mo loruko aba ati ti omo ati te mo orunko ya ti mo eje Jesus ko ma san ninu ko ma san ninu ko ma san ninu ka ba ri alaisan to ngbo mi loruko Oluwa mo so fun pe kese ko jade loruko Jesus o ya jade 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 awo so agbo orunko pe awo ko ku ole yi asan orun ti ola bu ile orun se ko o de se bi oba bo adura Jesus Oluwa wa amen o wa koju senikan so fun pe emi gangan le ri kan olorun Mustafa o olorun se bi oba apere laye mi kemi le gbegba ope nla apere igbagbo ti wo nlo ti wo fi se bi oba se bi oba olorun Mustafa o olorun se bi oba fapere laye mi kemi le gbegba ope nla apere igbagbo ti won lo ti won fi se bi oba.